heaven. Bínú sí àwọn tó ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ lórílẹ̀‐èdè. Be angry with those that are spilling blood in this nation. Àwọn government, àwọn politician, Those in government, àwọn tí ń politicians, ta ẹ̀jẹ̀ sílẹ̀. those spilling blood in this nation, Àwọn tí wọ́n fi owó tí wọ́n ní tí wọ́n fi ń pa ènìyàn. those using the money they have to kill people, Àwọn tó fẹ́ jogún ilẹ̀. those that want to inherit lands, Àwọn tó ń pera wọn lálágbára. those that call themselves the powerful ones, Tí ń fi ìyà jẹ àwọn èèyàn lórílẹ̀‐èdè. afflicting the beloved in this nation. Ẹ̀mí mímọ́ fi ìbínú rẹ̀ pa wọ́n. Please use your anger to kill them. Ẹ kí a bá Ọlọ́run sọ̀rọ̀. Let's talk to God. Káàánú kúrò lórí wọn. God, remove mercy over them. Eléyìí tó o ti bá dá májẹ̀mú káńsù májẹ̀mú ẹ̀. The ones you've made covenant with, cancel the covenant. Ẹ̀mí mímọ́ fi ìbínú rẹ̀ bá wọn jà. Holy Spirit, fight them with your anger. Gbogbo àwọn tí ń yọ àwọn àyànfẹ́ lẹ́nu lórílẹ̀‐èdè. Those disturbing the blood in this nation. Àwọn tí wọ́n ń kó àwọn Fúlàní jáde, ẹ lọ máa gbé nípa, ẹ lọ máa gba ransom, ẹ lọ máa gba ilẹ̀. Ẹ̀mí mímọ́ fi ìbínú rẹ̀ pa wọ́n. Those that are bringing out the Fulanis, use your anger to kill them.